àrọ́bá o bàbá ìtàn. Ìtàn tòní lórí àrọ́bá. Today's story on àrọ́bá. Àrọ́bá, àrọ́bá, àrọ́bá ni bàbá tán. Àrọ́bá ni bàbá tán. Bọ́mọdé ò bá tàn, ó yẹ kó bá rọ́bá. Àrọ́bá ni bàbá tán. Ṣé ẹ mọ̀ pé nítorí tí báyìí lọ́ọ́ ṣiṣẹ́ dáadáa wá yìí? Ẹ̀yin kò nàgbájá àwọn àwọn rúùtù ẹ̀ káàkiri gbogbo abúlé yìí. Sáàkì o. Bàbá inú lọ́jà kọ́kọ́. Mo lọ rè bẹ́ẹ̀ yà mí kàjà kọ́kọ́. Ní lọ́wọ́ bá gbé. Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé wọ́n ló ní gbogbo aṣọ yìí? Bàbá ìyá mi ni. Mo má ti jẹ́ ti ìyá mi tèmi náà ni. Má ṣàjọ. Àmbébé. Pẹ̀lú àmì torí àdé. Àmbébé. Kí ìṣọ́ wá gbọ́ òun nìkan jú kó ra ṣe gbogbo ẹ̀ dẹ́dẹ́. Pẹ̀lú àmì léyìí. Àmbébé. Ó dé àwọn ọ̀bá kẹ́rin tó yà máa lọ. Gbéra sọ. Ó bá délé kí ní iṣẹ́. Ó bá délé sọ fún yẹn pé orí adé níyì ó ti gbẹ́sẹ̀ lé gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ gbélẹ̀. Ẹ̀ṣọ́ gbé kíni. Ṣẹ̀mí bí ẹ́ lógun ọ̀rẹ́. Bọ́mọdé bá gúnyán alẹ́ àgbà fìtàn balẹ̀ o. Bóò ni ọ̀rẹ́ mi, ṣé kò wá sí? Owó mi mo wá gbà. Bí mo ti gbọ́ kọ́kọ́ oníṣòro fún mi. Mo wá bíjà o, ó sọ fún mi pé ó fún mi lónìí. Mo tún débí lónìí, ó tún sọ fún mi pé ó fún mi. Ọjọ́ ọlọ́ fún mi lónìí ní gbowó mi o. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà wò ní mò ń fún. Kò sí máa wò tó lówó o, èmi náà tún fi ṣàánú mi. Mo yọ ọ lówó, ó tún jẹ́ èèyàn kan. Ń gbowó mi, lónìí ní gbowó mi, bí òun gbowó mi ò ní lọ. Ìyá Ṣàkẹ́. Mo sì bẹ́ẹ̀ mo sì ní òsì ya ní kílápá. Àtiwọ́ àtẹni tó yá lówó àjọ débẹ̀ nítorí ń gbowó mi lónìí. Wo onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí ni. Sọ gbọ́ sun tó sìn. Nígbà mi ni nígbà tó gbowó nígbà tó yàwó kò sáré wọ́n kí o. Sáàkì ẹ̀lẹ́ o, ibi ló dé. Ibi ló tẹ̀ pariwo. Sáàkì sẹ́rí ọ̀rẹ́ mi lóbìnrin, ó sì yá mi lówó. Kẹ́sì mọ̀ wọ owó ònáwó òun o, èmi náà fi ṣàánú ni. Ó yí sí ló bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí. Mo ti sísọ fún onígbèsè bí ó bá gbẹ̀mí yóò gbẹ̀mí rẹ̀. Tí ẹ̀ ní sùúrù ọ̀rẹ́. Bí bọ́ọ̀rẹ́ méjì lẹ̀ pera yín, àbọ̀rẹ́ méjì kọ̀ lẹ̀ pera yín ni. Tẹ̀sí mọ̀ pé tówó bá tán, èèyàn ni ó kù, kò wá ń jà lórí ọ̀rọ̀. Lóòótọ́ ni, owó ní ibojú ọ̀rẹ́ jẹ́. Dákun arábìnrin, èlò wá gan-an lówó ọ̀hún. Ọ̀kẹ́ márùn-ún péré lówó ọ̀hún. Ọ̀kẹ́ márùn-ún lẹ́tí torí rẹ̀ ń jà. Ó dàpọ̀ mú. Ẹ tẹ̀lé mi lọ sáàfin. Ń fún ọ lógójì ọ̀kẹ́. Ń fún ọ náà lógójì ọ̀kẹ́. Báwọn ti ẹ̀ rí ọ̀rẹ́ rẹ̀. Ẹ ṣeun Sáàkì, ṣé ní bàbá yìí náà? Mélòó lẹ tí rí? Bí ṣe mọ́ ń sórí ti ẹnu. Yẹ́yẹ́yẹ́ jẹ́. Ìwádìí wa lẹ́gbẹ̀ẹ́ kọ́ máa ń gbé ara ẹni. Àrọ́bá. Àrọ́bá. Bàbá olóye o, bàbá o, Kánú. àgbo, bàbá olóye. Yálà pé Ẹ̀yin mo wá rí. kí ló dé? Bàbá ẹ̀yin mo wá bá o, torí kí sòbìyàn tó dégbò olúgbọ̀nbẹ là ń ké sí. Torí mo mọ̀ bẹ́ẹ̀ ṣe tó nínú ìlú yìí, mo sì mọ̀ àtẹ́ ẹ̀kọ́ sí mi ló jẹ́ kí n mẹ́jọ yìí wá sọ́dọ̀ yín kí n tó rè dáàfin rú. Yálà kẹ́, kí ló dé ìwọ àti ta ni? Ẹjọ́ ọba ni ọmọ ọba mo wá 50 ní o. Mo gbé ọjà lọ́mọ mi lórí, ó sì dọ́mọ mi lọ́nà ó sì gbé ọjà lórí rẹ̀. Wọn ò gbowó lọ́wọ́ wọn rí, òun ò sì gbowó tọ́mọ mi. Kódà wọn ò gbowó oúnjẹ lọ́wọ́ wọn rí. Èwo náà àwọn ọmọ ọba? Bàbá Adéníyì ni. Adéníyì. Wo Elédùmarè wà pẹ̀lú. Sórí bó ti wá fẹjọ́ ọmọ náà sùn, inú mi dùn pọ̀. Wo
jọ dákun sùúrù ni ó ṣe èmi náà gbéra báyìí ń gbà àfin lọ fọkàn rẹ balẹ̀ gbogbo nǹkan tádé níyì gbà lọ́wọ́ ọmọ rẹ gbogbo ẹ̀ ni ó dá padà torí bó ṣe pọ́n mi léhùn elédùn ọkàn ọ̀lẹ ẹ mọ́ ọmọ rẹ mọ́ rẹ lé gbogbo ẹ̀ ní ká ó mà ṣe o gbogbo ẹ̀ kábíyèsí ó sọ èmi mò ń lọ lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀. ó sì dá ní lórí bó sì jẹ́ ìbò tẹ̀ jáde ṣùgbọ́n ẹlẹ́bàá ń gbà òbúrò yẹ jẹ́ lọ kẹ́ ẹ bá ń ṣe kó kún náà ni o kẹ́ ẹ bá ń ṣe ni o. wọ́n ti ná wọ́n fún wa wọ́n fún wa náà ni wọ́n fún wa ni. ọjọ́ mọ̀ ìbò ni ó túlù mọ́ kábíyèsí lórí báyìí má ṣe o. ẹ bá dé orí àgbẹ̀ báyìí ẹ bá dé ara àtàwọn ẹ̀ Adéníyì ibo ló wá ti ń bọ̀. Déníyì ò kó kéré jù òun ló ò jẹ́ kójú máa ń rè kúrì wàá gbọ́ kí lọ́tẹ̀ tí ń pè ẹ̀ náà níṣẹ́ wa ṣé tọ́ẹ̀kù tẹ̀ wá jùlọ lóòótọ́ pé o jùlọ pé wọ́n ṣe bí ẹ̀ tán èpẹ̀dẹ́ wọn bí Déníyì ṣé ìwọ kó pàpọ́kùnrin wà náà bí kábíyèsí bá dàgbà tó dògbò tó lóye bí àgbà rè ó lè má gorí àpèrè ó tó kó ṣe sákì fún lóòótọ́. láńbẹ́bí àbí kí ni wọ́n porúkọ rẹ̀ ọmọ bàjẹ́ o sọ́dàlẹ̀ onílérú ni. olóṣì wọ́n ti ṣùjẹ́ láàfin. orílẹ̀ ẹjọ́ ò dàrú àríbáwì ṣé bẹ́ẹ̀ ni tiẹ̀ ti bàjẹ́ tó ń wá ní kúnra ni nígbà tí ó jẹ́ pé gbogbo ẹbí yín ò ṣe é rí gbogbo ẹ ti polúkú muso ti dojúrú o tún wá fẹ́ kó sí orí burúkú orí yín ẹ tún fẹ́ kó dáàfin ó tó dáàfin. ẹran mi sọ̀rọ̀ ẹran mi sọ̀rọ̀ ẹran mi sọ̀rọ̀. èmi orí rẹ burú lálẹ́ pẹ̀lú ètò sọ yìí orí rẹ burú lẹ́nu rẹ lẹ́nu rẹ. ó ti tó àwọn àgbàbọ̀ wọ́n ní bíbí ọmọ ọ̀rọ̀ bíbí ọmọ àtẹ ẹni kábí ní ètò sí bàbá wọn. ṣùgbọ́n wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí kábíyèsí bá dàgbà tó bá dókun tó bá rí bí àgbáre èmi ni wọ́n lọ sójà pé bàbá mi. ẹ ṣẹlẹ̀ mi ìwọ wà. ṣé wàá mọ̀ pé o tó kẹ́ ẹ ṣe sáàkì. lẹ́nu rẹ Adéníyì kẹ́mi sí sáàkì fún ọ ó dà kó burú á lọ sáàfin á lọ yọjú ó gbà mí láàfin ẹ̀yin ọ̀rẹ́ mi níwọ̀n kí nínú dandan wọ́n bẹ bí ẹlẹ́bi jẹ́ èmi kan mi ò lọlé n kò lọlé àfihàn má sùn lé ní àfihàn má sùn lé ní máa yọjú gbogbo ẹ̀ láàfin lé ní n kò lọlé àfihàn má sùn lé ní. àrọ́bá o bàbá ìtàn. àrọ́bá. ẹ ọ̀dà mi. Ẹ̀sìn kankan. Bébé. Ọ̀la mi. Sákì. Bébé. Ó parí. Sákì o ẹ tún mú mi bẹ́yìn ẹ̀jẹ̀ rí omi ìyẹ̀wò yìí àfẹ́sọ́nà mi wà ìfẹ́ mi rè yẹn a máa tó ṣe ìdáná tó kọjá mẹ́ta lé. àbálẹ̀ mi ni wọ́n. bí n bá gbọ́ lẹ́rù rẹ gélémọ̀ gélémọ̀ ó tó mi tó bá dé olúwa mi sọ̀rọ̀ wọ́n náà sọ̀rọ̀ ta ló ń jẹun tájà ń jìdì ṣé ó rẹ́yìn ọmọbìnrin kí ló máa ń ṣe yín lọ́nà ẹ má nójú báyìí ẹ ní mo yẹ ohun tó kẹ́ fi wò ẹ tó kẹ́ tẹ̀lé ẹ ní tẹ̀lé èyí wọ́n tẹ̀lé gélémọ̀ káàkiri abúlé eléyìí kò lè fẹ́ ẹ bọ́ra wa èsì tó máa fi ẹ́ ṣe. ó parí. ẹ bẹ́ẹ̀ jẹ́ kó bá nù ún fi ṣe gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ fi ṣe ó dààmú yọ̀ǹda fi ṣe ń bí ṣé ẹ fẹ́ mọ̀ ń ṣẹ́ ni ó lè pọ́n mi ó lè roka ọbẹ̀ àmọ́ àtúndùn ẹ bá fẹ́ gbogbo ohun mo yọ̀ǹda ẹ fi ṣe. gélémọ̀ bó bá wí bí n bá gbé fún ẹ báyìí ó máa gbàdá ni. ó bí n bá lóyàwó rẹ lọ. gélémọ̀ ó bá jẹ́ ọmọ kòtà kìí nínú ó lẹ́bù máa pa yín. ọmọ ìyá òkè odò tíyà rẹ̀ gbé kékeré lórí tí wọ́n ní kó lọ lè pọn mi wá ọmọ ọba sì kà máa rí ó sì fi bẹ́ndẹ̀ fún ló fẹ̀yìn ọmọ ọlọ́mọdé ló ṣe wọn kàn ṣe fáyà láì ṣe ìyàwó rẹ̀ eré ibú yọ lẹ́nu o dákun o. Sáàkì o sáàkì o sáàkì o sáàkì o. Dambebe.
Àrọ́bá. Ifágbèmí. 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 Ẹ̀mí ló mú pé. Ọ̀rọ̀ tí mo pè ọ́ fún òpin mo sì rò pé ó yẹ kí olè bá ń gbé fàjànlẹ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ní kọ mí lóminú. Mo sì fẹ́ jẹ́ kó o bá ń gbé fàjànlẹ̀. Àrólé mi kan ṣoṣo tí mo ní tó mọ̀ lárẹ̀ mọ́. Bébí wọn náà mọ irú ìwà tó ń wù kiri nígboro mi. Jàgídíjàgan ni lọ́tún lósì. Níbi ó sì ti rírú ẹ̀ ò yé mi. Ó ní mo á mé kan kéjì. Ibi kí n ránṣẹ́ pè ọ́. Kó o lè má bá mi tàn mọ́lẹ̀ sí. ìfowólókun asọ̀rọ̀ dayọ̀ atórí ẹni tí ò súnwọ̀n ṣe parapetu lọ́ alápetu ọ̀lẹ ló ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ àgbangba àgbọn iwájú ọpọ́n ọgbọ́ ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ̀tún ọlọ́kanran lósì àárín ọpọ́n àtà ọ̀run wọ́n fi bí péré mọ́fòlòlò fọhùn bá a bá fẹ́ mọ lójú àríran èyí tá a fẹ́ á sì máa wò bàìbàì bá a bá fa ọmọ lẹ́sẹ̀ àárín wàsà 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 ire. Wọ́láwó èmi lọ̀gbẹ̀rì bọ́ bá ṣe rí ní owó ire. ọ̀wọ́n méjì ọ̀wọ́n irin ní mábẹ́rẹ́ wọná ọ̀wọ́n òjò ní mú akèrègbè sọnù ọ̀wọ́n ọmọ ní mọ̀mọ́ jalè ni wọ́n fi ní ebi ní pa lóde èdò díá fún ọ̀wọ́n ní tí wọ́n mú joyè ilé bàbá rẹ̀ ọ̀wọ́n ní lòun ò joyè torí òun ò lówó lọ́wọ́ wọ́n ní kì í sowó ọwọ́ rẹ̀ làwọn ń wá o bí kò sọ́gbọ́n rẹ̀ tó pọ̀ lápọ̀jù wọ́n mọ̀ wọ́n ní joyè wọ́n kọ̀ pábòlù ìlú mú tẹnu rẹ̀ bóde ìjà mọ̀ wọ́n ní joyè lónìí o kílùú ọ bẹ̀rẹ̀ sí ní tùbà kó bẹ̀rẹ̀ sí ní tùsẹ́ kábíyèsí. Ifá kì í Ifá ní ìṣe ibẹ̀ Ifá lẹ́kùn ẹ̀ẹ́dọ̀ ẹ̀ẹ́fọwọ́ pawó ẹ̀ẹ́pẹ̀rẹ̀ ìjọba Ifá wà ní kí n sọ pé àwọn ọmọ yín méjèèjì ń ọmọ yìí làwọn méjèèjì kẹ́ẹ̀kọ́ kan yìí báyìí. Fágbèmí mo ní nǹkan rú lójú ni mo pè ọ́ etí wọn náà ń wí yìí bẹ́ẹ̀ bá ọmọkùnrin ọmọkùnrin ṣàkànṣe mo ní wọ́n sì ràrólé tí n ó ṣe sí ni mo ní kí Fáwọ́ sọ fún mi toró nìkan lọmọ òye bí wọn náà ti mọ̀ ọkùnrin ni. ọmọ òye làwọn méjèèjì àmọ́ o inú àwọn ọmọ òye méjèèjì èyíkéyìí inú wọn tí bá ti ń ṣe dáadáa sílùú tìlú náà nífẹ̀ẹ́ rẹ̀ tóun náà nífẹ̀ẹ́ lù ní ọjọ́ bá lóyún lẹ́yìn ìgbà tẹ́ bá lọ tán tìlú túbà tí ó tú sẹ́tẹ̀ ó ké bí o tẹ́yẹ ó ké bí ẹyẹ tọ́mọ èèyàn fọ̀hún bí ọmọ èèyàn ẹ̀yìn kábíyèsí Ifá ọ̀tọ́ka bọ́yá ẹ̀gbọ́n àbí àbúrò Ifá léyìí kéyìí tí bá ti ń ṣe dáadáa sílùú òun ní ọjọ́ bá lóyún tìlú túbà tí ó tú sẹ́ ẹ wo ẹ má pe fálékè o ẹ má pọ̀pẹ̀lẹ̀ lólè ẹ má wọ̀run yànyàn bí pé ẹnì kú wọn kábíyèsí ẹ má kọ̀rọ̀ fádànù níbi ẹ bá kọ̀rọ̀ fádànù ó léwu ẹ wo bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́tẹ̀ lọ́rọ̀ fa àfàìmọ̀ kọ́ mọ̀ jẹ́ wípé ìran yín wọ́n fi orí àpèrè wọ́n fi ìpìtà báwọn ìjọba yìí kábíyèsí Ifá ló wí mí kọ́ kábíyèsí. pé n tí Ifá sọ ni pé bí wọn bá tẹ̀lé bí Ifá ti wí wọn pé ìran mi wọ́n fi ìpìtà rí kọ́ńjọba. ẹ ti pìtà ọ kábíyèsí. ọ̀dà náà. ọ̀sìn jẹ́ nù kábíyèsí àbúrò bọ̀ yìí o. mo mọ tí mo ṣe àwọn alálẹ̀ ilẹ̀ wọn kọ́ mi bí mo ti rí àmọ́ pé ràn mí ó fi orí àpèrè ó fi ṣètàn pa àìrọ̀ bí iná bá kú àfi irúgbó dúpọ́ gẹ̀dẹ̀ bá kú iná fọmọ rọpò èmi ò ní lọ láì jẹ́ pé mo fọmọ sórí àpèrè. Adéṣẹ́wà ọmọ mi Adéṣẹ́wà Adéníyì. Èmi mo pè ní kíákíá ní wàrà sísè
ó ní ìrìn àjò kan tèmi àtàwọn ọmọ yìí tá a fẹ́ rìn. kábíyèsí o ṣé ẹ ti ń rò ó tì tẹ́lẹ̀ rí wípé ẹ fẹ́ káwọn ọmọ méjèèjì rìnrìn àjò tí mi ò sì gbọ́ rí àbí ṣé wọ́n ti sọ fún yín ẹ ti gbọ́ ẹ ti gbà. kì í ṣe bẹ́ẹ̀ o kì í ṣe pé bóyá mo kò tẹ́lẹ̀ tàbí pé bóyá mo tún ṣẹ̀ṣẹ̀ lò bẹ́ẹ̀ náà kí á gbà pé ọjọ́ tẹ́lẹ̀ ju àfẹ́ kí á rìnrìn àjò lọ́la abẹ́rẹ́ kọ́ wa máa wò ó yóò bá sọ wípé kó lè bá àpé ajá kó lè pé èèyàn láṣẹ sí pápá lẹ́rù torí àwọn ọmọ yìí náà ni wọn lọ́jọ́ ọ̀la wa torí wọn la ṣe fẹ́ rìnrìn àjò nípa wá gbọ́ mi lò bẹ́ẹ̀ bá ń ṣe báyìí pé ẹ bá di ẹrù ní ti jíjẹ ní ti mímu ní ti níná ní ti lílò fún àwọn yìí lẹ́yọ kọ̀ọ̀kan ni kẹ́ ẹ bá ti kiri ẹ lọ. ẹ kú bí àbí ṣe báwo ni ilé tí wọ́n jẹ tí wọ́n mú ẹ fi gbogbo rẹ ṣàkàwọ́ mi ẹ ṣe é. kẹ́yìn náà kẹ́ ẹ di tiyín náà kẹ́ ẹ dì mọ́ o. yọ̀ọ̀dà ọ̀yà sí àrọ́bá o bàbá ìtàn. àrọ́bá. ohun tọmọdé gungi nàgàwò ìjókòó làgbà tí máa rí o àrọ́bá nìtàn o ìtàn làrọ́bá tó bá ti yégun ó ti yọ ọ̀rẹ́ nìyẹn àrọ́bá ni bàbá tán. ẹ ǹlẹ́ o ẹjọ́ ẹ dákun àwọn jàǹdùkú lọ́jà lọ́nà wọ́n sì ti gba gbogbo tí ń bẹ lọ́wọ́ mi bí mo sì ti rí mo rí pé àwọn aládé ń bẹ lára yín ẹjọ́ ẹ dákun ẹ ra ń kalẹ̀. gbé gbogbo ẹnu ẹ sọ̀rọ̀ ọ̀pá adigunjalè dán ọlọ́nà adigunjalè dán ọlọ́nà wọn àti láti mọ́ ọ́ dànù. ẹjọ́ ẹ ní rí wo ọyá gbà báyìí. arákùnrin ẹ dákun ẹ wá ẹ náà wọn dàdú ló dá yín lọ́nà. ìsìnkàn mo lówó tí bá lè délé tí ìbásówó ìnáwó mi tó pa ni. wọ́n ti sì bẹ lọ́wọ́ à ń gbé rìnrìn àjò ni. ìyá wa ẹ ṣeun o ẹ ní rìnrìn ìgbólódé pàdé o. ẹ ṣeun láti ní ju àwọn tó fẹ́ lọ́wọ́ rẹ o. ìmọ̀ tí a sún lórí báyìí o. ẹ̀yin ọkọ mi ẹ mọ̀ kú dúró ẹ̀lẹ́ ẹ dákun ẹ̀yin ọmọ mi ebi ní ń pa mí ẹ dákun ẹ̀bùn mi tí wọ́n jẹ. kí lẹ gbé ń sin ibi ń pa yín. bẹ́ẹ̀ ni ọkọ mi. bẹ́ẹ̀ bá ti fàárọ̀ ọjọ́ yín ṣe ranù bẹ́ẹ̀ tọ́jú ọmọ àádọ́jú alẹ́ ẹ máa tọrọ owó kí ẹ lè fi ń pa yín. bẹ́ẹ̀ kí ẹ fẹ̀mí lẹ́jàre ẹ fi mí lásán rẹ̀ ibi tó pa yín kú dànù. Adéníjì ẹ dákun olóòní febi pa yín ọkọ mi yá wa ẹ dákun ẹkùn mi ní tí wọn ò jẹ àwọn arìnrìn àjò ọkọ mi kò sóúnjẹ ń bí ẹ̀kọ́ níbẹ̀ iṣẹ́ kò wá ẹkùn mi. Òṣì ọkọ mi ebi àárọ̀ ebi ọ̀sán ebi alẹ́ Ọlọ́run ní ìfi kankan pa yín o ẹ ṣeun ẹ sì. ẹgbẹ́ mi lè ṣẹ̀wà gbogbo oúnjẹ tẹ́ fi ìrìn àjò ẹ ti fi ṣètọ́rí àánú bẹ́ẹ̀ bá lọ fọkàn sí pé èyí tó wà lọ́wọ́ mi ní àyìn bóyá fún ilé rẹ̀ ebi ọ̀pá tẹ́ ti rẹ́kẹ̀sì ńlá ẹ máa wù bẹ́ẹ̀. kábíyèsí ẹ pẹ́ kábíyèsí ẹ ti pẹ́. ọmọọba ẹ má bẹ̀rù sí ètò olú náà la bá lọ bẹ́ẹ̀ kó lè dáná rẹ bẹ́ẹ̀ ni kó bá lè dáná kó lè dáná. ẹ̀yin olóye ibi mo pa ń lọ ládé yìí ẹ̀yin orí adé yọ̀ọ́ dáa fún yín. adé níyì ọmọ dákun ẹrù tí mo pé ó gbé rìnrìn àjò rẹ dà. pé yín jẹ pínrín ó pé péré.
ọ̀kárí rẹ̀. bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. dákun Adéṣẹwà ẹrù tiẹ̀ ń kọ́ tí mo gbóògùn rìnrìn àjò. kábíyèsí ẹ tó dé arákùnrin kan ló wá bí ó láwọn adigunjalè gba owó lọ́wọ́ owó tí mò ń gbé ìrìn àjò ti gbé fún kábíyèsí ẹ pẹ́ bàtà tètè dé ẹ tó dé náà ìyá arúgbó kan dé ó lé bí ó ń pa àwọn nínú ẹ̀kọ́ tí mò ń kó lọ ìrìn àjò. wá kó oògùn rẹ̀ fún. ti kó nínú rẹ̀ fún ìyá kábíyèsí. ẹ̀yin olóyè bó ló ti rí Adéṣẹwà ọmọ ọgbẹ́ra sọ gbogbo ẹ̀yin olóyè ẹ̀ ní ṣubú dànù. ṣe wá rí i pé ọ̀dà kéèyàn mọ̀mọ́ pé fálékè ṣe ti rí i pé láti fowó ọ̀lẹ́ hàn ní ìsìn. ọlọ́pàá ti ṣe kábíyèsí ibẹ̀ gbá ẹ̀sọ́ fáwọn ìrìn àjò ẹja máa lọ. Adéníyì ọmọ mi ibi ìrìn àjò tí mo pẹ́ ń rìn gan lẹ ti dé ibi awípà ń lọ gangan la ti dé yìí. ẹ̀yin olóye ṣé n ò wí fún yín ni fún pé Adéṣẹwà ó ní àánú ju Adéníyì lọ. bẹ́ẹ̀ ló wí. ẹ mọ̀ ní tèmi pọ̀ mo sì mẹ́nu kúrò rẹ̀. mẹ́ẹ̀bí ṣe ló yẹ kí èèyàn máa gbà fẹ́lẹ́dùà ntẹ́lẹ́dùà bá ti dà sílùú ẹ̀ lágbádá òun ní ká máa gbà fún bí bẹ́ẹ̀ kọ́ ìlú ò ní tòrò kò ní rójú ṣé wàá ti rí nísìnyí pé Adéṣẹwà ọmọ mi ó pegedé àbí ó pegedé òun ni yóò ní ojú àánú fáwọn aráàlú àpẹẹrẹ ti elélẹ̀ ní ìsìn pé bí n bá dàgbà tí mo darúgbó tí mo dògbó tí mo re bí àwọn bàbá mi rè wípé Adéṣẹwà ọmọ mi òní ò gorí àpèrè mi. tí yóò ṣẹlẹ̀ ń lu wa. lọ́yà Adéṣẹwà ọwọ́ rẹ̀ dà. àpẹẹrẹ wípé ìwọ ló jókòó lórí àpèrè bàbá rẹ tó bàbá rẹ bá ti lọ kábíyèsí o. yóò dáa fún òye ṣubú dàbí ṣe lọ́yà ẹ̀yin olóyè kábíyèsí mo wíire àbí mo wíire. ẹ wíire kábíyèsí. àṣẹ ti gùn kábíyèsí kábíyèsí. kábíyèsí kábíyèsí yà á lọ. dandan ni kó bá wa lọ ni bí ò bá lọ kó jókòó ríta. ṣé pé ìdádúró tó dáa dúró sí àyìn wọ́n wá fi ṣèdánwò fún wa ni. àìrọ́ tó ń bọ̀ lórí àrọ́bá. Next story on àrọ́bá. ṣórí nípa ti àwọn ogun bàbá àwọn jẹ́ kí n gbà ẹ́ níyànjú kù bó ọba amógún oko kòkó bàbá rẹ ní òun. oko kòkó nínú gbogbo dúkìá tí bàbá mi ní ó ṣe wá jẹ́ oko kòkó gan-an lẹ ní kí n mú. oko làákàyè tọ́jú ṣórí bàbá rẹ náà oko ẹyẹ kan ṣoṣo lòun náà jogún látọ̀dọ̀ bàbá rẹ̀ àmọ́ àkànní ọ̀rẹ́ mi jẹ́ni tó tẹpá mọ́ṣẹ́ tó sì ṣiṣẹ́ kárakára òun ni ogún rẹ̀ fi pọ̀ yanturu. ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá ní. àrọ́bá ṣe bóun ní bàbá ìtàn bí irọ́ bá lọ lógún ọdún ọjọ́ kan lòtítọ́ á bà. àrọ́bá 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 ni bàbá tán àrọ́bá ni bàbá tán bọ́mọdé ò bá tàn ó yẹ kó bá àrọ́bá àrọ́bá ni bàbá tán àrọ́bá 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 ni bàbá tán àrọ́bá ni bàbá tán bọ́mọdé ò bá tàn ó yẹ kó bá àrọ́bá àrọ́bá ni bàbá tán rọ́bà rọ́bà bàbá ìtàn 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 rọ́bà rọ́bà bàbá ìtàn. ṣẹ̀mí bí ẹ́ lógún ọ̀rẹ́ bọ́mọdé bá gúnyán alẹ́ àgbà fìtàn balẹ̀ o torí ẹnu àgbà
ṣàlóbì tí ń gbó ohun tọmọdé gungi nàgàwò ìjókòó làgbà tí máa rí o àránbá nìtàn o ìtàn làránbá tó bá ti yegun ó ti yọ ọ̀rẹ́ nìyẹn àránbá ni bàbá tán rọ́bà rọ́bà bàbá ìtàn rọ́bà rọ́bà bàbá ìtàn rọ́bà rọ́bà bàbá ìtàn rọ́bà rọ́bà.